Ti sanwó ọpẹ́ gbogbo ẹbí náà bá wọn san. Àwọn àtọ́pẹ́ tọ́ sí àmọ́ ọpẹ́ wa ò ní dìbàjẹ́. Bàbá nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n ń sọ bẹ́ẹ̀ wọ́n ti ṣàlàyé fún wa. Ṣùgbọ́n máa ń bàtà bá ń ṣe ètò báyìí bó ti wù kí ojú wa kó dító a gbọ́dọ̀ mọ̀ yín délédélé sà. Okay, thank you. Going there. Ẹ jẹ́ kí Bashir Olúwa kó máa bọ̀ díẹ̀díẹ̀ and our friends. Mo dúpẹ́ wípé mo rí àgbà. Mo dúpẹ́ wípé mo rí àdúgbà. Mo dúpẹ́ wípé mo bá wà rí bẹ́ẹ̀ jẹ́ ká wá sọ pé Olúwa ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi o, ẹ tóbi. Ẹ fún wọn.